àwọn ará Ísírẹ́lì tẹ̀dó sí orílẹ̀-èdè Ejipiti ìpínlẹ̀ Góṣẹ́nì. Wọ́n ní àwọn ohun ìní, wọ́n bí sí a sì pọ̀ sí gan. Jákọ́bù lò ọdún 17 ní orílẹ̀-èdè Ejipiti. Gbogbo ọdún ó lò ayéli 150 ọdún. Ìgbà yẹn sì kó ikú Jákọ́bù ń sọmọ. Ó ránṣẹ́ pé ọmọ rẹ̀ ọkùnrin Jósẹ́fù, a sì sọ fún pé rí, bó o bá lè ṣe ojú ire mi, mo bẹ̀ ẹ́, gbé ọwọ́ rẹ̀ sí abẹ́ itan mi, fẹ́ sì ṣe ìlérí mi pé rí, ẹ fún ìfẹ́ àti òtítọ́ hàn sí mi. Mo sì òkú mi sí orílẹ̀-èdè Ejipiti. Ìgbà yẹn mo bọ́ kó alábá bàbá ńlá mi, ẹ gbé òkú mi kó orílẹ̀-èdè Ejipiti, a sì máa lọ sinmi sínú àwọn ibojì àwọn bàbá ńlá mi. Jósẹ́fù sì sọ fún pé rí, mo ṣe pọ̀ ọ̀sọ́ sí, àmọ́ àbárẹ̀ Jákọ́bù tó tẹnu mọ́, a sọ fún pé rí, búra mi. Jósẹ́fù sì búra fún. Èyí náà Jákọ́bù kínẹ̀, a sì fẹ́rí balẹ̀ ìgbèrí ibi ìsù rẹ̀.